orúkọ mi ni Sunday Adeyemo ti gbogbo yẹn mọ̀ sí Sunday Igboho sàmọ̀gbẹ́ tẹ́yìn bá jọ ọmọ Ìbàdàn tó bá ń gbé kò wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn wọ́n lè mọ̀ pé ẹlẹ́mìí pé ní Ìbàdàn so ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń gbé ìlú òde kejì tó bá jọ ọmọ Bòmí ó kọ ìlú tó ti wá yẹn ní ọmọ máa fi pè é níbi tó ń gbé èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọ̀dáyẹ́kì àti Ifẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ọkùnrin mẹ́rin ogun bàbá yẹn nígbà ogun ó ṣe báyìí ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni akínkanjú ọkùnrin ni gbogbo wàhálà ládọjà àtàwọn bàbá dédé Búmbàdàn náà gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn wọ́n fẹ́ ìmpíìchì ládọjà wọ́n fẹ́ yẹ ládọjà ń pò wọ́n fẹ́ gbàjọba lọ wọ́n fẹ́ yẹ ládọjà jẹ nkankan tèmi dẹ̀ dúró ti gbà yẹn gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kán mọ́ rí ládọjà yẹn jẹ́ ń gbà yẹn sùtẹ́lẹ̀ mi bá rí mi rí pé ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó ọlọ́run ṣẹ́gun wọn fún èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fulani yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ka bá Fulani jà káwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn bàbá wa wọ́n ṣáájú kàn pè wá sí mítìn kàn dẹ̀ fún ara pé tó àwọn ọmọ yìí o kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀ ọlọ́run mọ̀ mọ̀ mu wà agbára mélòó wà làwọn Fulani wà ni wọn ò tó ohun tó ń pera wọn wọn fọlọ́bùra fún yín wọn ò tó ohun tó ń pera wọn ọlọ́run bá lónìí máa rí ń bọ̀ ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún náà bàbá ká bẹ̀rẹ̀ sí lò ń sìn ká bọ́ta wọ́n sọ wá ló kọ́ míì táwọn bàbá wa bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá kí wọ́n pe gbogbo wa sí mítìn kí wọ́n pe ọ̀ni kí wọ́n pa láàfin kí wọ́n pa àwọn bàbá àwùjalè gbogbo àwọn ọba yẹn tí wọ́n bá jókòó kí wọ́n wá pè wá kí wọ́n invite gbogbo wa wá ọlọ́run bá lágbára èmi ò tó nǹkan kan àwọn tó tún lágbára jù wá pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ kí wọ́n pe gbogbo wọn jọ so tí ń sìn tó máa pè wọ́n jọ tó bá mọ̀ pé lè kan ru wa náà ìpá náà sì lè ní pata lè kó kọ́ pè wá káwá jọ jókòó ká wo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan ẹ̀mí gbọ̀n kankan mọ́ ẹlòmíì bẹ́ẹ̀ ń gbọ́n gbòó ni kò wúrí mi rí ẹlòmíì a ní olè kọ̀mándì mọ́ ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí ẹlòmíì a ló lè ṣe báyìí ẹlòmíì tí bá ṣe kan lójú ẹ̀ yóò sọ mẹ́wàá ṣé nǹkan tí mo sọ yìí ẹlòmíì a sì ní ẹnu ni so àwọn tí wàá mọ́ sọ pé ẹnu nìyẹn èmi mọ́ bẹ ọlọ́run kí nǹkan bẹ́mi àti wọn pọ̀ wọn ò lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀nà ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho mo wá bọ́ta o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Abuja sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju togun bó padà tó ń jẹ́ ilẹ̀ Hausa lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dánrẹ̀ wò nísìn ẹ rí i pé wọ́n yìí máa lọ́wọ́ gbogbo táwọn ń ṣe ilẹ̀ Hausa tó ń mú jẹ yẹn tá a bá dánrẹ̀ wò nísìn wọ́n yìí máa lọ́wọ́ torí pé àwọn Yorùbá kan náà ni ọlọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ọ̀hún ayọ́kí la làwọn ọmọ bẹ́ẹ̀ wọ yẹn ta la parí ta ìyá yín ò la parí ìbíjà yẹn la fẹ́ gbé ó tó fi gba sùúrù nìyẹn ó gbọgbọ́n kì í ṣe nǹkan tí èèyàn kan kágbára ọrùn tó kó fún pátó kó lóde tó gbé bọ̀ kọ́rùn tó lọ́ fẹ́ lọ pàdé Fulani o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ nǹkan wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyá gbọ́dọ̀ jẹ Yorùbá gbogbo ibikíbi tí ilẹ̀ Yorùbá dé ẹ lọ ṣàbò lórí ẹ pa àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ ká ṣàbò àwọn ọmọ ń bẹ àwọn ọmọ ń bẹ lẹ̀lẹ̀ bàbá mi àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá àwọn ọmọ tẹ́wọ̀n tán jó àwọn ọmọ tẹ́wọ̀n tán jókòó wọ̀nyí wọn yìí sọ ọmọ ìṣẹ́ ẹran rírọ but ọgbọgbọ́n àlèkè sọ pé yá ẹ mọ lọ sí ìkiri ibi tán ti ń pa tí wọ́n ti ń kidnap Yorùbá ẹ mọ lọ ṣogbo ẹ mọ lọ lọrin ẹ mọ lọ ká mọ lọ sí yóò di nǹkan mímọ wa lọwọ tó bá ti dá àwọn lójú pé àwọn làwọn bí wa àwọn sì làwọn bàbá àwọn ni bàbá wa lẹ Yorùbá ń bí wo sì ṣe bàbá burúkú wo dẹ sọdàlẹ bàbá tí fi ìyá jọmọ káwọn náà bá gbádá rẹ kàn ó tì wá síwájú bàbá lọ bàbá nílọ káwọn bá gbádá rẹ kàn ó ní ká nìṣó níbẹ bàbá lọ bàbá nílọ báwọn gángan ò ṣe bẹẹ torí ohun táwọn bàbá àwọn bàbá àkànná ń bẹ tó ń gbà ń bẹ àwọn ò ní sọ jù báwọn lọ bọ táwọn bá jẹ bàbá dáadáa tí wọn dẹ fẹ fi àtúbọ tán rí lẹ fáwọn ọmọ wọn kọ ẹ kí wọn gbàbọdè fún Yorùbá ọ ẹ kí wọn pè wá ká bọ ta ni káwọn dẹ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ.